Orúkọ mi ni Apata Ganga. Ti gbogbo eyan mọ si olorin se orin ni mo se. Mo ma sun jala. Ma gba sa le Yoruba laruge gege bi omo Yoruba. Mo feran won asa Yoruba. Gbogbo to so mo Yoruba. So oni mo ma lo lati fi ko orin. Akinyele wants to marry wife. Orin je ohun ti ohun elo te pe bi a se o je emi ti ami e to je okan wa to ye bi a se bi igbesi aye iwa ni le Yoruba bi te ba wa aye ka ayida bi te ba wa o je bi jigi ti a wo tori gbogbo to sele ni le Yoruba to sele si ni aye ka wa ayida wa o je ohun te pe a fin se agukọ si ta fin so sita ohun to sele si wa kaka ke pe ki ma sunkun mo le yi si orin te po yi okan mi pada so ti fun mi ni ire to fun mi ni pe eyin to je bi mi si to je bi mi si si mi orin ti mi feran ju oni orin asa ibile ma sun jala ma se wi ohun pepe mo de feran orin bi orin ti wa ti wa bi ti asa mi ni Apata Ganga omo yele ko maji pa lo lowo ko mo ni shan na ko ru mo je olorin ti ibile ti le Yoruba to gba sha le Yoruba laruge mo fe run pupo orin je ohun ti mo ba gbe ti mo ba san o je bi iyawo si mi ore aburo baba iya si mi be lo ni je